Kalowere baba lola tumbo kadela le arun dabi oja kalowere baba lola tumbo kadela le ifudoro arun yaribo alomo iku ti daladura kongo kongo ni ku gbagbo lowo a o mo pe barista lo gbon ni ku wa mu barista Shakirudin Amole Adesokan Adekola alogbon agbamalo ku ajanoku sun bi oke e ri nkan ni ojo ti mo gbo pe barista Shakirudin alogbon ku ominu ko mi jinijini bo mi mu kedun kedun e wo lọjọ kejìlá oṣù kẹjọ 2020 ni kowé kan ké kowé ọ̀hún ọ̀ha ikú wọlé dé ohun barista lọ́gbọ́n afẹ́nifẹ́re lọ gbogbo ntp lagos state chapter àti ntp jákèjádò ilẹ̀ nàìjíríà kú ìrọ́jú former ntp lagos state governor ọmọọba dean barista lọ́gbọ́n ti rebi agbànúre bàbá mi o ikú tó pagbé tí ò dárò yìí ò ṣe dáadáa ọmọ badin barista Shakirudin alogbon ikú tó pàlùkù tí ò kò sùn yìí ò ṣeun rere wà láàyè Shakirudin Amole Adekola ti bá Lagos State High Court in the probate section ṣiṣẹ́ nígbà òun kí ó tó di wípé ó di barista tí ayé ń fẹ́ kiri barista Shakirudin Adekola ni current president customary court badagry lẹ́kọ̀ọ́ ilé jamiu adekola baba lọ́gbọ́n ṣe ń bẹ nílé ayé ohun ìgbàlódé ni wà láàyè alọ́gbọ́n ikú tó kú yìí nígbà tí gbogbo èèyàn ń fẹ́ ọ ìbànújẹ́ ló já o mrs modupe ọlá àti mrs kadija adekola àwọn ìyàwó rẹ àti àwọn ọmọ tí obi ń kí ọkọ òdìgbò ṣe abẹ́òkúta mànìlú rẹ alọ́gbọ́n kúrún mi ló ti wá ní ìjọba ìpínlẹ̀ ogun ẹ wo 59 years ni barista Shakirudin Adekola alọ́gbọ́n lò nílẹ̀ yìí kó tó kú o ọ̀dọ̀ rẹ láti wá ọlọ́run ọ̀dọ̀ rẹ náà la ó padà sí àríyànjiyàn kankan ò sí rárá kí ọlọ́run bá wa tẹ alọ́gbọ́n sáfẹ́fẹ́ ère lórí àdúrà tèmi active officer ni alọ́gbọ́n ní antp national ilẹ̀ nàìjíríà pátápátá ṣùgbọ́n kòkòrò jẹ́ agbádùn ohun tó gbó wà láàyè ẹ̀yin eléré orí ìpàdé o antp tampan iman ambassador a1 pàápàá jùlọ àwọn antp múṣin lókó gọọment lẹkọọ ilé tó rán mi níṣẹ ẹkú ìrọjú kí ọbaolúwa ó forí di alọ́gbọ́n Shakirudin Adekola lórí àdúrà tèmi iwájú tí alọ́gbọ́n kọjú sí kí ọbaolúwa jẹ́ ó da ẹ̀yìn tí amọ̀lé fi sílẹ̀ kó má bàjẹ́ láéláé àwọn làwọ̀ kò sí ẹni tó lè rí tọlọ́jọ́ ṣe wà láàyè bí wọ́n bá wá bí wí pé ta ló kọrin orí sí yín létí ẹ bá mi máa sọ fún wọn wípé ìdòwú iye ni ìjẹ̀bú water side lè ní kúkú ti wá ọmọ ìwòpin àjídà gan lè ní ìdòwú ọmọ ogun bàjọ́.